mo bọ Ọlásùnkànmí Akéwì lè mí jẹ́ torí Olúwatósìn wonderful tí ṣọjọ́ bí mi ni mo ṣe wá happy birthday to you Olúwatósìn wonderful aláṣẹ wonderful signature and makeup lówódé yé wa happy birthday to you ìgbà ọdún ọjọ́ kan ni o ò ní bùrìbùrì kó bá wọn tún jẹ́ ẹ̀sìn ọmọ aráyé ò ní ìgbà fún ọ lóúnjẹ happy birthday to you ìwọ lọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀rẹ̀lẹ̀ ọmọ láṣẹwọ́ ọmọ agbódòporo níbo ni díẹ̀ lójú báwọn ọ̀rọ̀ lókìkí ọ̀gá Ìjẹ̀ṣà òṣèré ọmọ oríjì ìṣáná ilé lọmọ ẹrú ọwá tí múná roko ọmọ òṣùpá lé bí òrè ẹni ọwọ́ rẹ bá tóbi kó tó ṣe Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí jẹ́ sáré kìyẹn délé mọ̀mọ́ rẹ ebi wọn lọmọ tápà lè pe ọmọ tápà ọmọ afàmùsù ọmọ olúbísí ọmọ ẹranko yáyo ọmọ ajíkógba ìfàsọ́rùn ọmọ tápà ń tàpá iná kúba lauta òjò pala ní ọkàyọ làálà òbí ìtẹ́rẹ̀ ọmọ tápà lódò ẹgbẹ́ òbí ìtẹ́rẹ̀ ọmọ àbòwúrọ̀ gbàgbẹ́ ẹ̀kọ́ lójú bẹ́ẹ̀ ń dá mi dórí àbẹ̀wò náà breakthrough unlimited frozen food ló ní kí n mọ̀ kí ẹ ó ní kí n sọ fún ọ pé happy birthday to you ó ní kí n sọ fún ọ pé long life and prosperity ó ní ìgbà ọdún ọjọ́ kan ni ó ní ò ní dààmú ó ní gbogbo tó bá dáwọ́lé kó máa yọrí sí rere ó pè mí ó ní mo bọ Ọlásùnkànmí bá mi kí Olúwatósìn wonderful signature bá mi kí tológun bá mi kí tẹ̀sọ́ bá mi kí kó sọ fún pé happy birthday to you. ọmọ wa ogun lálù iye kan òjèrè ìwé gbógun gbòòrò níjẹ̀ṣà béèyàn bá fẹ́ ṣe Jẹ̀ṣà lóore ẹ má ṣe fún wọn lọ́kà ẹ fún wọn níyàn tòrọ ọmọ wa oníjẹ̀kọ́ yán gan o Ìjẹ̀ṣà ò ní sùn sórí ẹ ní àtẹ ẹ̀ka.